Èyí ni ìhìnrere ọgọ́rùn-ún ọdún àkọ́kọ́. A kí yín ní orúkọ Yahshua HaMashiach. Ìròyìn ayọ̀ ọgọ́rùn-ún ọdún àkọ́kọ́. A fẹ́ gbé àwọn ẹsẹ̀ wúrà kan yẹ̀wò lónìí, èyí tí a rí nínú ìwé Yahkhanan orí kẹwàá, ìwé Yahkhanan orí kẹwàá, èyí tí wọ́n fi àìmọ̀ pè àbí èké pè fún yín ní Jòhánù. A kà ní orúkọ Yahshua HaMashiach. Ọ̀mẹ́yìn ọ̀mẹ́yìn ni mo wí fún yín, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí kò bá gba derek Yahshua ẹnu ọ̀nà wọ inú mekla hatson, wọ inú agbo àgùntàn, ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gun òkè, òun náà ni ganaf, olè àti shoded àti ọlọ́ṣà. Ẹsẹ̀ kejì. Ṣùgbọ́n ẹni tí ó bá ti derek Yahshua ẹnu ọ̀nà wọlé, òun lè ṣe roe hatsom, olùṣọ́ àwọn àgùntàn. Ẹsẹ̀ kẹta. Òun ni alábòójútó ilẹ̀kùn ń ṣílẹ̀kùn fún, son àwọn àgùntàn sì gbọ́ kóòrò rẹ̀, ohùn rẹ̀, ó sì pe àwọn sóònù rẹ̀, àwọn àgùntàn tirẹ̀, ó sì pe àwọn àgùntàn tirẹ̀ líṣẹ́mù ní orúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Ẹsẹ̀ ìkẹrin, orí kẹwàá ẹsẹ̀ ìkẹrin. Nígbà tí ó sì mú àwọn sóònù tirẹ̀ jáde, àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ṣíwájú wọn, àwọn sóònù àgùntàn sì tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ kóòrò rẹ̀, tí wọ́n mọ ohùn rẹ̀. Ẹsẹ̀ karùn-ún. Wọn kò jẹ́ tọ sàá àjèjì lẹ́yìn, ṣùgbọ́n wọn a máa sá lọ́dọ̀ rẹ̀, nítorí tí wọn kò mọ ohùn sarim, ohùn àlejò. Ẹsẹ̀ kẹfà. Mọ̀ṣál òwe yìí ni Yahshua pa fún wọn, ṣùgbọ́n bínà òye ohun tí nǹkan wọn ní jẹ́ tí ó ń sọ fún wọn kò yé wọn. Ẹsẹ̀ ìkeje. Nítorí náà Yahshua tún wí fún wọn pé, ọ̀mẹ́yìn ọ̀mẹ́yìn ni mo wí fún yín, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, àníhù derek Yahshua, èmi ni ilẹ̀kùn àwọn sóòm, ilẹ̀kùn, èmi ni ilẹ̀kùn àwọn àgùntàn. Ẹsẹ̀ ìkẹjọ. Ganafim, àwọn olè, àti shodedim, àwọn ọlọ́ṣà, ní gbogbo àwọn tí ó ti wá síwájú mi, ṣùgbọ́n àwọn sóònù àgùntàn kò gbọ́ tiwọn. Àníhù derek, ẹsẹ̀ kẹsàn-án, níbi tí a ó ti dánu dúró. Àníhù derek Yahshua, èmi ni ilẹ̀kùn, bí ẹnìkan bá ọ̀dọ̀ mi wọlé, òun lè a ó yọ̀ṣà, òun lè a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí mèrè, yóò sì rí koríko. Kí bàbá wa Yah kí ó bù sí ọ̀rọ̀ rẹ̀ yìí ní orúkọ Yahshua HaMashiach. A ti rí ohun tí a sọ nínú ìwé Yahkhanan orí kẹwàá yìí.